omi tó ògùn èmi náà gbà bẹ́ẹ̀ àmọ́ ẹnu yà mí níjọ́ tí mo gbọ́ pé ẹnìkan ní òun jẹ́ ọlọ́run tó ògùn. Mo gbìyànjú láti ṣe ìròrí àti àtúpalẹ̀ èdè Yorùbá lórí orúkọ yìí. Tí wọ́n bá ní nǹkan tó nǹkan, ó túmọ̀ sí pé ó ṣe déédéé rẹ̀. Ọlọ́run tó ògùn, gbogbo ohun tí nǹkan bá tó, ó ń ṣàlàyé pé ó súnmọ́ kí nǹkan ọ̀hún má ju ohun tó tó lọ. Tá a bá ní omi tó ògùn, tá a dẹ̀ sọ pé a gbà á wọlé, wọ́n lè wà ní ipò irọ̀, ṣùgbọ́n ẹni tó ń ṣe ògùn tàbí tó ń lo ògùn tàbí tó mọ̀ nípa ògùn gan-an bá ṣe é tàbí lò ó tán, yóò ní mo ṣe é, mo fi rọ̀ sí ọ̀dọ̀ Olódùmarè tó jẹ́ Ọlọ́run. Tó túmọ̀ sí pé Ọlọ́run ju ògùn lọ. Ẹni tí orúkọ rẹ̀ wá ń jẹ́ Ọlọ́run tó ògùn, ṣé a lè sọ pé orúkọ yìí wọlé ní àtúpalẹ̀ èdè Yorùbá? Ọlọ́run tó ògùn. Kí ni èrò tiyín lórí orúkọ yìí? Ẹ jẹ́ kí n mọ̀ ní abala àríwísí. Ọlálékan Tìjání lórúkọ mi.